àwọn èèyàn mi mo mọ wípé ẹ ń dúróde mi pé kí n tètè dé bẹ́ẹ̀ ni èmi náà mo wà họ́rì wípé kí n tètè wá bá yín nítorí pé kí ni mi ò ní nǹkan mìíràn tí mo mú wá fún yín ẹjọ́ ẹ torí ti ọlọ́run ìrẹ tó ń gbọ́ mi ẹ mọ̀ wípé nínú mọ́tò mo wà tí mo fẹ́ ṣe prógrámù kíákíá ohun tó dẹ̀ mú mi tí mo fẹ́ ṣe prógrámù yìí ìrẹ tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ń gbọ́ mi tó bá láìkí ẹ̀ mo fẹ́ kó máa ṣíà ẹ̀ ẹ dẹ̀ máa lọ́ọ̀vù ẹ̀ ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé wọ́n máa rán wípé oké tí ẹ̀ bá rí prógrámù kan àbí èèyàn kan tó bá ń sọ̀rọ̀ ẹ máa wá ọ̀nà wípé kán flagi ẹ̀ ẹ máa wá ọ̀nà wípé kán flagi ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín o bó bá wùn yín kẹ́ flagi ẹ̀ àmọ́ bó jẹ́ flagi ẹ̀ ọwọ́ tó fi flagi ẹ̀ kò ní ṣoríire mọ́ ọwọ́ tó fi flagi prógrámù tèmi fún òtítọ́ tí mo fẹ́ sọ fún èèyàn ọmọ nàìjíríà rere bí ẹnikẹ́ni bá dé bẹ́ẹ̀ tó bá hùn tó bá flagi ẹ̀ àbí tó ṣe kankan lára ẹ̀ ọmọ ẹ ò ní ṣoríire o ìwọ tó bá flagi prógrámù tèmi o oríire ò sí fún ẹmọ láyé àti ọrun ní agbára ọlọ́run bó bá flagi prógrámù tèmi bí gbogbo ènìyàn bá ń jèrè ọmọ ẹ ní jèrè ọmọ ti yín o wáyìí tí mo fi ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún ni pé kí ẹnikẹ́ni kó máa flagi prógrámù mi ẹ fi mi sílẹ̀ mi ò dí ẹ lọ́wọ́ o ìwọ náà má dí mi lọ́wọ́ mo máa ń sọ fún gbogbo yín kóńkóló jabele kí oníkálukú kó ṣe tiẹ̀ èmi ò ṣe ti yín o mo dẹ̀ máa ń sọ èmi ò kì í ṣe blọ́gà I'm not be blogger and I can't be blogger. Ohun tó hábù tí mo ṣe bẹ́ẹ̀ èmi mọ̀ mọ́ ìdí ni wípé wọ́n máa ń gbógun tira wọn ni èmi ò dẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni kó gbógun tìmí nítorí pé iṣẹ́ mi le ẹnu mi dẹ̀ burú mo ti sọ fún tẹ́lẹ̀ wípé ẹ̀yin òkè ni mo kọ́kọ́ hu o bí ẹnikẹ́ni bá ṣe mistake tí n bá ṣe pè fún ó máa wà lára ẹ̀ títí ọjọ́ ayé ẹni now mo fẹ́ mú ọ̀rọ̀ tèmi mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí ìwọ tó fẹ́ ṣíà prógrámù yìí ìwọ tó dẹ̀ lọ́ọ̀vù prógrámù yìí tó ṣíà tó dẹ̀ lọ́ọ̀vù ẹ jẹun ọmọ yín o ọmọ yín á ṣoríire o ẹ̀rí bá ti ṣe ẹ̀dẹ̀ rí ọ̀nà gbégbá o ìwọ tó ṣíà prógrámù yìí tó dẹ̀ lọ́ọ̀vù ẹ ẹ nígbà lọ́wọ́ ọ̀tá jẹ́ o ọ̀tá ò dẹ̀ ní rí ti ẹgbẹ́ ṣe bí àbúrò kéré tóbi ẹ̀ní nípínú ẹ o bí gbogbo ènìyàn bá ní ìdààmú ẹ̀ní nídàámú o ẹ ṣoríire ẹ dẹ̀ jẹun ọmọ o ẹ máa gbọ́ mi o àwọn ọmọ tó mú tó gbé lọ sí court tí ó sọ fún ọ wípé cost of 15 million wọ́n á dẹ̀ nílé ní Abuja ìkọ̀ǹkọ̀ náà dẹ̀ máa mú ṣọtí méjì méjì wá àwọn olórí burúkú ss yín wọ́n ti ń sọ wípé wọn ò ní fi àwọn ọmọ lọ́mọlẹ̀ o bí ó bá fẹ́ ṣoríire ní ayé wọn kán má fi àwọn ọmọ yẹn sílẹ̀ jẹ́ kí àwọn ọmọ yẹn kó wà pẹ̀lú wọn ṣe ní ibi tí ọ̀rọ̀ yìí ti ń dé báyìí amẹ́ríkà ti ń dá sí báyìí ìtìjú ló jẹ́ fún èèyàn ọmọ nàìjíríà tí ẹ fi ike tí ẹ fi ṣe ìjọba ńbẹ
e fi olori buruku e fi se joba nbe ohun na de ni ore olori buruku olori ma jadie on fi je joba le ilori e le le soro o nitori pe to ba soro o ma mu e loru to ba soro o ma pa e to ba soro omo ipa pa bayi o le jiroru wa pa but oro ti mo fe so fun yin to de je wi pe mo gbe ore wa ni wi pe kini nkan to se awon ss gogongon okay e so wi pe gboho pe kon mu wa si Nigeria okunrin to ba pop ba lo pe oruko okunrin yi to je olopa commissioner ni Nigeria ti pop o ka wi pe o je kinu kilo ti e fi no che si Nigeria lati America e fi no che si America now e de fi no che si America eyin olowo ati olola te wa ni Nigeria te lenu lati soro mo so fun yo emi mi o ki se Nigeria mi o le gbadura ki je Nigeria nitori pe iwa ti e nwu ko je ito ko dara nbe e gbo mi o iwo to pere pe o je SS George anyway emi o ni soro bi o ba je pe iwo gangan fun ara o gba bodi e wo omo kekeke won yen now awon mo ti o lowo lati jeun awon mo to le je pe awon na struggle lati je pe kon je ara won e de mura e mu won e wa so wi pe kon lo mu 15 million kon lo mu wa kon de tun nile ni Abuja so on ti o tre lati so fun ani si ni wi pe bi on ba nile ni Abuja e le fi won le gbogbo yin to le je pe e de nja ti e so pe Yoruba nation loni awon yibo on ja le ni now o so wi pe won obi eyan kan da ko jade won obi eyan kan da e ma binu o won obi eyan kan da ko jade ko so wi pe boya on fe si shop abi on fe se nkohun e wo ko ti yibo je now to ba try awon Biafra wo awon eyan lo buruju Yoruba ohun to se ni wi pe on le fi enu soro ko buyan but Yoruba o ki ja Yoruba o ki ja o Yoruba ki ja Yoruba o fe wahala won o fe ki ogun ko sele amo bi ti oro ti lo bayi si ogun ma sele ni Nigeria o gbogbo eyin joba Nigeria olori buruku yin amo ti won o mo nkankan amo ti re je pe won o se omode won o de se agba e mura to de je pe e kon fe se won leche sa e fe mura lati baya omo yen e fe baje e ni sorire o mo ti so fun wi pe mo fun ni ojo meji ti bi o ba ri ayipada ma bu yin titi Jesu a fi de ma ba oruko gbogbo yin je awon mi lo mura to lo si kutorun to lo ba president temi mo ni gbagbo ati da loju pe oro to da lo mu lo ti o ba mu oro to da lo sibe hey bo ti o kutorun da to o buru o wo mo tu ki president mi se president mi to da Mr. Talon, you were with a donami. Mina don't do that, you don't do that. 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 You don't do that.
Mais ça veut dire que je suis de ma aussi, comme. Il y a qui est là, il y a un bon ami. Il y a un ami. Il y a un programme où il y a un chien. Nous avons dit, c'est quoi, moi? Avant le rebourrou, tout est taillé au couerou. On taille, il faut à où ça? On dit, bon, ouais. Commission non pas. On dit, sauf une connexion de Pélo. Connexion avant de Pélo. On croit au Nibal et Pélo. On et mi mon sobe ibi ki bi to ba wa ninu akoko yi gbogbo owo te ni ki le fe fi se gbogbo la te so pe ni ki le fe fi se gbogbo nkan te fi ona eru fi kojo ki le fe fi se se oju oti e oju oti yin to de je pe on pa omo yin on pa won. Je suis sur le Facebook. Je suis sur le WhatsApp. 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 Si tu n'as pas de problème, tu es sur le Okuta. On ne l'a pas de sun. On ne l'a pas de problème. On ne Chéri, on dit que tu es un homme qui est dans la Nigeria. Bien, Bachora, tu es un homme qui est dans l'Amérique. London, Germany, Belgium, tu es un homme qui est Olorun e gba be ohun ti mo so yi mo mi ni e ohun ti mo so yi mo mi ni e ire to le je pe o duro o je iro o le so otito o do omo ilu to pada o pa omode o pa agba e le soro ori buru ni abi ni ojo ton bu yin ki lo fi so iloruko se ada no fi so iloruko abi ibon e tele wa te n gba bodi to n pa omo won yi ti e le soro e ni sori re o e no e ni je won omo yin se mo bi ni e. Bon, je ma fille, si quoi, moi, ni cocon. Et puis, mon sobe, founi. Non. Et moi, non. Et puis, si son de Bohowa. Et le pecouton, ma fille, founi. Et quand tu es bidon, ma fille, quelle est la wombe? Il n'en est pas. Ou bien, d'accord. Kuto du toju e pa ni idi to e pa toju e ni wi pe mu o fe ki o nkan kan ko sele si awon mo te bu e so pe e free e Sunday gboro pe o le rin Sunday gboro le jade ohun o gboro pa ohun kan ko gboro je e de wa so wi pe on l'a vu au ye bi ye fi beri. Eh yon mon Nigeria. Eh yon joba Nigeria. Eh se si l'on pa chef ou yin. Eh to a chek pa. Eh to a rosa. Ni to l'pe te ba soro. Eh yon mon nan. Eh se si l'on ka yin. Bi e ba soro pene o ma wa mu yin ni bi e ba soro pene o ma gbe yin ni
e wa tori e a a e bedu olorun e bedu olorun e bedu olorun okuri to wa ninu fraud to je olopa e fi no jeje America je ke America ko adi pelu e egbogun nigba te mo pe awusa ni ko je yoruba ni e ti fi le pe e lo face wahala yin ah ah e yo ma wa to ma buru to yi but David today God bless you e yo ma wa to ma buru to yi elomi papa to ba di awon eyan to npe to so pe Nigeria ti su ohun o fe ku ni Nigeria ki se kekere loni papa elomi si so fun mi loni wi pe Nigeria ti su ohun ohun o fe gbe be mo omo to ti kawe to ti se gbogbo e to de je wi pe awon baba ati iya lo ran lo si school o so wo le lori o se gbogbo e school to lo e ma je ko fi sise mo du to mo du no ti pe o tu pe awon mo lo si bi kan lati lo se ba do poruko e na o tu lo pa won mo be awusa omo ale terrorist lo tun an le ni si eyan mo Nigeria to so fun wi pe gbogbo ilu ba do ji pe na Yoruba land pe awon ma gba gbogbo e ori daru ngba to je pe eni te fi sibe papa terrorist ni eni to je olori terrorist ni eni to je president ni terrorist ni to ba bid a go jare lo si gboro ko lo si ilu to ma lo won fi se asun ni durumbu papa to le je ko nsoro si to ba wa laye ko jare si ta ko asoro na oloshi e jare si ta ko asoro e bo ta ko asoro e bo ta ko asoro sanwo olu nbo lo wa ko o ni sorire o to ba je pe turumu ti ku sanwo olu o le soro o so wi pe ibi to ti lo visit tipe e wa debe nisin e wa so pe o lo kiri London abi lo kiri America ko ni da fun e Yoruba omo ale ni e o ta je ni e o ni to da to se fun Nigeria eni to fi e se governor papa bayi un o gbo nigba to e pe turumbu lo ba fun loye o ma gbe sori oye ni e ni nkonko lati so o to ba ti so don ni e bawo ni ni sise turumbu mo so fun e ibi to wa boya oku ni o wa laye ni e ni gbadu o ni di alafia o to ba ma di alafia e ronse awon mo to mu to ti mole awon mo lomo ti won orowo jeun to wa nkan to ma je family won papa bayi e wo elomi to npa o pa elomi se iku won e lo fi se pepe soup ni se ologbo te mu be e lo fi se pepe soup ni o on so oni e je ss e ni sorire be ba bimo wo e ni jeun omo yin be ba bimo ah e ni gbadu omo yin e wo edi keji ye gbe bon e pa e tun wo ku e lo o je pe fun yin ni aye fe baje ni e lo gbe omo yin si bayi e lo toju won kon lo wa o wa
kon ni le labuja ise epe le ise ise buruku le ise eh ni government eh ni eniyan to ma ba so toro eh ni eniyan to ma ba ja emi ma ba ja tite de bi ku egbe ibon ke ma wa mi kiri eh ni sorire eh ni gbadu omo yin o ni gbadu turumbu aye e ti baje mo gbo pe Obasanjo o lo si kutorun o to da ni mo gbo pe lo se nbe o tin ba gbo information pe ne pe o lo si be lo se nkan mi baba ma fi epe ranse si e baba ma fi epe ranse si e mo wi pe oni telecom ni kutorun oni telephone company ni kutorun wo ijala la ofo ni ja ijala la ofo ni ja o oso ile e lo mura o aje ile e mura Jesu lori ogun o bele yin mi alagbara wo Jesu fun yin Olorun wa leyin mi mi o fe kedi kedi ko wa leyin mi Jesu wa leyin mi oba alagbara wa leyin mi oba kiki mole wa leyin mi oba to pe mi o wa leyin mi oba to fi bi sile wa leyin mi mo ja fun awon e te npa en ba ya omo lomo je ede so pe eje eniyan e so pe eje ijoba ijoba o le nse ijoba olori buruku o le nse e travel lo si ilu mi ke o bo je nse na gbogbo baba ile ma travel lati lo toro owo lati lo ya owo lati lo bere fun nkan ogun ta lo ba ija e ba ra ija olorun a bi yin alagbara bi yin pari pari ti mo fe so fun yin ni pe e yo oro sode gboho e mu ko lenu je ki omo lomo si mi eni ti o ba fe ki sode gboho ko ni si mi ile atona yo ni ni si mi omo yo ni ni si mi ise yo ni ni si mi ona yo ni ni si mi bi e ba fi sunday gboho le nigba le ma ni itura bi e ba fi sile e ni ni itura ma ba ja all the time ma ba uruko je lori diaspora awon eyan mi ni diaspora mo wa fun yi o mi o ni fi sile nitori pe en le wa ti mo wa wo ti e ba fe pe e pe bayi e le ma pe mi bayi 240-838-1116 ele pe bayi e ba pe mi e ba pe ele dasi n to sele yi ele dasi awon lori bu o se pe fun yin ni e ko fe ba tomo lomo je e fe ba ya omo lomo je e da ti eto yi eni to so pe ohun jade bi e ba gbo bo ja won yo ja lodi diaspora eni jade omo omo e ti ojo oni mu won omo e wa ninu ewon nbe si ojo oni o ti koja osu kan na e jale lati lo soro amo e laye si lati jade hello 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 yes sir
bon gbọ yin o e kale o e kale ah ade ay kuse ta ko tan fun oluwa lu kuse ade eku gbogbo e olohun a fun apori fun yin ami e sulo radio di e e sulo radio di e I'm going to go to the house. Hello. Hello. Yes, sir. Hello. Hello, mon bon yo. Hello, Lati. Lati, bo. Shady, a jacking song, come on, think I'm bye. Oh, Timon, so fit, and bo. And make sure I catch the shell lori. Ire to the jekbe, e yon lo mo ba jè. O mo bo jure jekbe, o ma ba ilu o ni lu jè. E ni to so ykbe on wani Amerika yi. Hello. Hello. Hello, mo mbo yi sa. Hello, sa. Hello, sa. Ambo yi. Hello, sa. Oga. Yes, sir. I'm you. Lati Ekiti ni o. Ah, Ekiti. Be ni o, Lati Oto Ekiti ni o. O da. Tatalesa, esu ati o ti wa o. Oluwa ni o. Ola afili atona ni se o. Ami, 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 ami o. I'm going to go to the hospital. Sanwo Olu mo npa e o mo gbogbo nkan to sele ohun na mo npa e mo ro pe Sanwo Olu mo ro pe Turumbu lo pe sibe ma tu asiri gbogbo won e se baba o da Olu asiri atona ni je omo bi ni na so ire o ya ami ami baba si je de ka ta ele kan so ta suri ni tin ba wa soro be ni Sunday, Ile atonu e ma daru ni
gbogbo eni to le ku pa okunrin yen ni ase olorun odun yi ko ni ye mo won mo so pelu ase ni mo so pelu ase ni e ma ri gbogbo awon to wa ni gobe to fi ya je yoruba o ma bere si kuku ojiji ni Hello. Hello. Yes, sir. Ami, e soro soke sa. Deri omo ejo ni wa ni Nigeria ni Yoruba. Beni. Kalu po ni ninu. Amo be pe kalu po ninu won. Ilo toro. Lati Nigeria. Momo. Okiki Jesu lati Nigeria ni. Okiki Jesu. Láti Nàìjíríà. Ó dá sá. Ẹ rí gbogbo ọmọ tí wọ́n ní ọdún ìgbà ńlá gbogbo private lọ ní sùn lálá wọ̀n ní sọ̀rọ̀ ìka ní gbogbo wọn. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn ló yẹ kó ràn wá Nàìjíríà ló yẹ kó ràn Yorùbá lọ́wọ́ ká lè gbòmìnira Tinubu ti tà wá tó kó ẹrù. Ó ti tà yìí, ó dẹ̀ ti gbowó tán. Ó di ìgbà tó jẹ́ pé ẹyin ni kẹ gbara ilẹ lọwọ turumbu ati ẹ ti wa nu e bayi ọlọrun ni ko se lati tan ọlọrun ni ko se lati tan ati atilẹyin gbogbo ni outside Nigeria o da ọlọrun ni ko se lati tan o ma se o ma se ọlọrun aroyin lagbara ami e se kan sa o da bo ẹyin to le je pe de wa nbe ewo te ba ma wo lati gangan lo si ba oyo ati onkonkon be yen ton jiyan pe lo ni every day e de ni ijoba to se ijoba le won lori awon eyan se ijoba le won lori o n gba salary amo won gbadu iyawo n gbadu but awon ti e se ijoba le lori kilode ti e le da bobo won oriyin buru oriyin o ti buru turumbu ori e ti buru olohun to ba kure eri sunre o to ba kure eri sunre emi mo so be fun e emi ni mo so be wo ton ba ki gbogbo eni abi ton ba ko fun gbogbo eni o pe ile lo lo tarara iwo o lo sile o inu ina lo lo tarara hello e kale sa e kale o hello yeah baba ona ara ku eto o gaju lati Chicago ni o lati Chicago bene an gbo yi ah e ku eto e seun o oluwa lo seun o olorun a fun wa si abi god bless you e ma gbagbo ọrọ ile wa ni kutonu ka wo e ma wo ri e ma wo lori online e ma wo lori online e ma ri gbogbo e o ti di sise eh o da bo hello. Hello, I can let you out. I can let you. Yes, sir. Morning. I'm on Igbo. I'm on Igbo. Check Bob, sir. I'm on Igbo. You. Hey. Sorry, I'm going. Benny. I'm going to tell you. Kusi ni onuse omo lo si bisele ni. Wọn ọlọ́jà ọ̀pá tẹ olóko lọ sóko olódò ògbò àwa yorùbá náà a kàn káwọ́ lẹ́nu sá tí ó da bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ bí olórí yín báyìí mo rò pé wọ́n ti lé sínú gbó báyìí.
On a un peu de temps. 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 On agbara olohun oba to nile to laye to nile agbara olohun o ni jere mu to gbogbo e to jo ami nigeria ma o ma wale po ma o ma wale po ma ya mi laipe laiju na ami e ali mi loruko to npele nbe ma mi won ami gbogbo awon to fi wa gbowo na yo ba gbowo ti won je ti ilesuwaju wa le yo ba olohun oba o be wo woro se ye ya o ma ye ya ni ami o ma ye ya ni o e se go ni o da a soro ba ti je ba pare to okay o da bo en gbo o to sele ni ilu ba ona poruko e no yibo loni nitori eyan won ton mu okunrin an ti fun labere boje ilu nigeria baje si niyan iwa wi pe kon pa yan na mo kon pa yan ohun o mo boje mama tuti eyan se eyan na ma npa eyan ni o ma npa kon de ron ti olorun be kon ti olorun hello ka fe ko se o ga o e fun eto e se baba oluwa lo seun baba olorun a je ka mu pe o ami abo olorun a da loju lori yin ati bo an family yin ami e se wa pelu wa olorun wa ni fi tile te ma ti lori aye yin tan te bi tara yin ami gbogbo eni temi to bi ninu obirin ati to be gbe ninu iya re to do ko ma pa fun degbo e to ba ni ko po ma pa fun degbo ma sa wa o ma si waju e fun ni ami lagbara lowo olorun bo se ba bi ni e to ko ti din ni sa ku ni fundebo ni di anything lowo anybody ko ni di anything to ba japo fe gbowo eje ti tawon lori buku ba gbowo eje to fi ba gbo nkan je ni fundebo a ko pada leyin yoruba tipe a ti fi yoruba le a ti fi yoruba le no olorun awon la pe olooto eyan ni gbogbo biskibi to aba le gbogbo aburu won si awon fara wa ta won bi won ma bo sinu e ami a n sabi e o da bo o da ohun ti mo n so fun yin ti mi o mo enu kuro ni wipe oni ka je kuru ko ton e tun pon we se awo eni ke fi wahala le ko ti un to ma sele to le pe awon mo yi e le fi won ti le pe ke ma lo awon mo te bi pa to le pe gbowo lo toju won ni hello ejo e slow radio isa hello baba mo pa sile mo ti fe pa mo fe pa hello sir mo n gbo yin sir sa ti n gba mi bayi mo n gbo yin baba olorun wa pelu yin ami ni sise lagbara olorun ami o ibukun olorun a ma ba yin gbe sa ami be se nife nigeria be n gba fun wa be n gba fun omo yoruba ogun olorun a wa pelu yin ami o ìlú òyìnbó tẹ wà yẹn ẹ pẹrù wà lórí lágbára ọlọrun lágbára ọlọrun gbogbo bẹẹ ṣe ń gbì níbẹ yẹn yóò máa dún fún yín ní lágbára ọlọrun àmì lórúkọ jésù torí pé ẹ kò fi wálẹ̀ ẹtẹni ẹlẹ́ni lẹ̀ ń gbọ́ yìí òun lẹ fi ń ṣe gbogbo eléyìí pẹ̀lú àmì bẹ bá ṣe ń nawọ́ báyìí ami ma ri pe ni lagbara olorun ami sir
mi toju le mole ayo de mi ri du ami adura le mi pa fe se fun yin tori gbogbo igba ni mo ma nwo program yin inu mi le ma dun be se nwo je nwo program yin inu e de ma dun kale ni nigba to ma to asiko nigba to ma to asiko te ma gba Yoruba nation a ni wa ni kenity ami baba ni ami gbogbo ite jiya le ma je be e baba inu mi mo dun ni inu mi dun mo be se nwo won lekun won ipe na de mama je ti won ni gbogbo ona le ko ma se pe te bi da won o a de ma ja won pa ti da won du ko ku won le dide nle ah e mi na de la ju ku ta nuri mo ri bi be gbogbo e se ndan bo se ndun fun won e ri inu be le pete awon ta so pa je ana je giant of africa a ri nkan giant mo pa pa won mujemuje ni ijoba mujemuje lawa won ti be pa wa bun won ti be pa wa ton bi won o ni pa yin ton lagbara olorun ani baba ni gbogbo ilu ti nda si ejo ani e ma ba gbadura fun eleye sunday gbo sunday gbo wa lafia e ma ba gbadura fun olorun monitor every day de laye ate lafia mo monitor every day any single day mo monitor e ko si on to ma se o wa lafia mo ti so fun tele ma lo program tele wi pe ohun to bo se nsele emi o ni so fun mi o ni fe keni keni ko lo du ode Ben, Emma, Emma, Baba ko fa. Ah ko pe meji eyin temi ni diaspora. Eyin temi ni diaspora. Ko pe meji lati Nigeria ti pe yi. Mo ti mo baba mi. Mi o ni mu ofo wa fun yin. Baba ko fa. Wo e mo ni ko pe meji. Ba ben ami o. Emi mo so be. Ami o. Gbogbo to ku to le je ko ro ma je. Ah. Ko le ri eje ni to ku mu mo. Ami o. Asiri won ti tu. Oh, on est ni wo. Eh, ri pe nigba ton lo le loye, loye. Oh, loye ti bi gbowo. Eh. Wa ko camera to wa le kuro. Be ni because won o fe ri won ni. Yoruba wa ninu won. Eh, won o fe ti won ri sabu ton se, o fa pa loye ni. Be ni. Baba. O fa pa ni se won pe ti ki camera n ba wa be. O ma ri oju won. Awon ri. O no kokoko won ni sori de. Gbogbo camera yen o wa ko lo. Baba, e ma di nkan to ma sele. E ni suru ko ma wo. Mhm. E ni suru ko wa wo. Mhm. Ori won a buru sa ni mo so be fun yin. Won o ni gbadu. Won o ni fi alafia lo. So o ni papa to de je pe o pon turuku sey. E mo so gbe lo. Ah, a fe do pada. Mo fe di ologbo yen o. Atoku to pe lo. Mo fe di oku yen, mo le fe di ologbo yen. Temi ni. Beni. A la di oku yen, won gbo lo pe. Mo fe di oko yen, mo le oku yen. O be se je o. Won obi baba won dade be. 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 Baba mi. Awon omo to wa nibe yen. Awon mejila won tun a so pe won tun execute mi lori awon merin leyin ti court ti so pe ko lo tun le je baba iwo ni suru ko wo nkan to ma sele se iwo ni suru ojuro ko alfa to kigbe mo olorun olorun oku mi to wa e wo bi boko haram fulani to ti won pa won yo wa baba mi mi emi nsin baba je ngbo mi mo ngbo mi emi nsin awon ti budget won ko lo ti pe omo obirin ko wa pada leni o tun mu oko ebo lati oda won fulani to gbe lo o awon yen tun ba won fun be o wa pada de won lawon awon lawon o se alawon o se mo pada mo o di fomo yen loyun
obi mo meji ati awon to ki gba pe atomo bi yen o wa jo nbo nle o lawon se awon ti mu kara mo o lawon repent se igoba o le so pe ki won mu o lo si ta awon to ku wa alagba to ba to lati wa pe furala eni si ka wa woro on kan ton se eyan kankan o le so bi re to ba dide lati so on ma pa e danu to ba dide lati so on ma pa e danu awon joba mujemuje ohun oni nkohun lati se eje ni mu hello program. Hello daddy. Hello. Kalesa. Ekale o. Hello daddy, Kalesa. Ekale. Kuse. Yeah. Ola ba mi deyin mu. Ami. Eni chibu ara. Ami. Ami loruko Jesu. Ami. Awu ni la ba ka ti jari yo gbe. Gbogbo ta ko ta to ba dije. Ni to dije to gbo ile yin. La gba Olorun tomo tomo wa ba ma ko jari yo gbe. Ami epo. Olorun grupo ni Nigeria ilu mujemuje. Location 19 awon lori buko lo si awon ti gbagbe ni pe nigba kan ninu awon president kan lokan kan lo ko ko bayi lokan kan ko bayi gbogbo won be pare omo e marun lo ku pa awon Nigeria ma 19 so abi o owo gan lo so loju ko to ku ni o ma fo loju ko ti si wa to ba wa gbadan ni le ba ma wo tenant ti Dieu le dit de te le chez Coco. Ne pas vous coca au moment où il est. Non, pas pour vous. La balle au bas. On recherche, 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 on gbogbo to pa se ko bo no fe gba lagba olorun ba e ku gbono ma ku lagba olorun ba ami e po gbogbo ba e ma se ko mi to mo to ami ele grupo won ba na ti le ni ba won se ya re bi ta fun won da bere awon ma se na awon mo ma fun lagba olorun ba ami no ni jere awon mo won ami gbono no ma ku lagba olorun ba ami o ko se oluwa sa ona wa pelu sa o God bless you hello hello so ohun to sele nisini wi pe ire to de je pe o mo o de gbo gbogbo e bo se nlo agbeyin bobo je nitori pe elomi wa to de je pe wahala to ni ni na hello ko pe meji to ku kan ta fi ni e ka le baba o gaju e ka le o gaju baba ko ni baje fun yin o ba mi sa ba mi o olorun ma pa pelu yin o ami ifad igbo le mi tin ba yin to mo ti pe yin ri awon followers mi lati ko ilu go gege le mi wa wow to mo ma wo program yi gan program yi ohun lo fi wa lokan ba le ni lugo pe ko si wahala lagboro olorun to e se un gan lagboro olorun ba lo wa ni lokan ba le ami awomo se de bi gege ni soro ni gege le ni tin ba yin soro ni gangan ni nuru di otunba igbo gege le ni tin ba yin soro okan ya de ba le nbe lagboro olorun okan ya ba le nbe o okan ya ba le nbe o ni ani ami baba ko se o olorun ni lokan ba le ami program ni o fi wa lokan ba le gan ko se o se alaye wa o alafia ni won wa lagboro olorun wa lafia o la lafia eti o ga won lori ile yoruba won ori nu atubotan ni e ma worry oluwa gbogbo ninu to ma gbe yin oro ko ti pon ti wa bayi oluwa gbogbo
Anyway, I say God bless you. Hello. Hello. Ami. Ojo afojo ala ami ibi ti ran yin kokon ode ri e je be ah ni aso e o si mi bi oba ah wo de bi ti ran mi o de ri o ah hello hello lebi eh bonsoir mon frère bonsoir lebi c'est Adé. Oui, ça va. Oui, je connais. Ça va. Oui, baba. Pas de problème. Oui, délégation programme. Ok, merci, mon frère. Ça va, non? Oui, à tout à l'heure. Oh, gars. Chéri, bon, continuez. Bon, baye, long, oui. Gbogbo ilu olowo yin lori iwa buruku te ni ni Nigeria te nkokon o le so awa lenu awa so buku ara mu pa omo Nigeria e le so wo iya ti kokon ma je mon wa papa bi o ti ri iya e ma je ma mu mi le lori e je ya e mu mi le lori emi mo so be fun yin iya te ma je iranran yin se o ma je nbe emi mo so be fun yo ko de ni yipada gbogbo ite e fun omo ni wahala olorun wa pelu yin olorun ri yin iya te fi je amo mekunun olorun yi olorun ri o eyin olori buruku won yi mo ti bo fun yin sheri ojo Wednesday e tu gbo baba ipe e tu omo lomo e tu won sile o e tu omo yi sile o e je ki omo yi ko si mi o e je ki dile gboho e je ko ri omo won ko yo o abaje eniyan eyin olori buruku e ni kure ni si anfani wo e temi ni diaspora e ma gbadu. Hello. Alléluia, baba. Alléluia. Baba, bon sang. Ko pe meji o. Baba, yiye. Hein? Awon yi lo npe o. Yo se ke ba mi jade ni. Ba to so to e ki. Anyway, sir. Awon ti shadura. Awon yan ti shadura fun yin. Le gbo to. Awon baba wa. Quand tu chadras pour y adra, tu es un chadras. Tu m'as acheté, tu m'as acheté, tu m'as acheté, tu m'as acheté,
àdúrà yìí a mọ yín lórí agbọ́dọ̀. Àmì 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 àmì. Orí ó pé kí ni Sábàlì rí ogun ṣe kí ṣe ọmọ ìlú Nàìjíríà 419 ṣe ẹ tún sọ́pọ́tì ọmọ ẹ̀kọ́ wa ṣe wá ń jáde fún wa ọ̀pọ̀ lálàríbà ọlọ́run níjẹ́ kan lẹ́yìn tó balẹ̀ ẹ dàgbà ẹ̀ẹ́dógún. Àbí mo pè yín látàn mo pè yín látàn ẹlẹ́bíìsì pé a máa sọ̀rọ̀ létà ó ní nǹkan kan because mo gbọ́ nígbà tí kó ìkí brother mi ó ń ṣe program lánàá mo rí pé ẹ̀yin náà kùnà lọ́dún ẹ̀sìn ìfọ̀ àwọn ìfọ̀ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni ó pè yín padà. Mo ṣàlàyé ọ̀rọ̀ mo ṣàlàyé ọ̀rọ̀ kan kí láàánú yẹn náà wọ́n jà mí ní ìdajì yìí but a ṣe mọ́ 3:00 so àwọn ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún un fún mi fẹ́ gbé ní ilé tí màá pẹ́ jẹ́ ìjọ wípé bí ẹ ṣe ń ṣe yìí ẹ̀yin gan ni ẹ̀yin tó jẹ́ pé ẹ kọjá tí wọ́n pè ní newspaper ẹ̀yin dẹ̀ ní agitate fún wa ẹ kọjá tí wọ́n pè ní newspaper ẹ̀yin lẹ́ ń tan gbogbo ẹ̀ káàkiri bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́ ń tan gbogbo ẹ̀ káàkiri bẹ́ẹ̀ jẹ́ gbogbo àgbáyé fún àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ni kí wá ló dé tó jẹ́ pé nígbà tó jẹ́ pé Sunday Ìgbòho bàbá òṣà tó wà ní tó wà yẹn táàwá rí ẹ̀ nìkan kan ó lè dìde ó bẹ̀rẹ̀ sí máa kàn pé èké ọ̀rọ̀ ló dìde láti máa kàn sí ní òkè ní ẹnìkan péré ni mo rí pọ̀pọ̀ tí ìtumọ̀sán lánàá yẹn ní ìdájí yìí pé kínní yìí ó bí ká má jẹ́ kó dúró ẹ̀yìn ṣe ipa ní lórí agitation ẹ̀yìn ṣe lórí nípínlẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ wọ́n wà kí ló dé pé inú ìlú tá à ń sọ yìí gan táwọn èèyàn kọ̀ọ̀kan ò lè dìde ní state by state ẹjọba a máa polongo kínní ìfọwọ́ kí wọ́n jẹ́ kí àwọn èèyàn dìde kí wọ́n jẹ́ kí kínní máa kàn sí ní àwọn ìjọba òṣèlú yóò go ibà. tó bá kun láti go back wọn pé ẹ̀yin ọmọ yorùbá ọ̀lẹ ni ẹ máa ń bẹ̀rù ìbọn ngba ti awusa de ti ko ibon wole isin bayi to n pa gbogbo to n pa anybody to ma pa bayi gbogbo inu pa bere si ni saka kiri isin gbogbo awon to n pe bipe awon to n pale lo ti toro baba otito oro le so mi o le ma pa owe iwaju yin ni yoruba won ma n so oro kan won ti gold won ma fi n owe kan pe gold o to pa fun ina awon na pe ma dan gege bi eso ogi gold ni na orúkọ mi ò mọ̀ ní ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tó yìí aláàfin ṣe ń ṣe ẹ̀sìn gbogbo tẹ̀lé jà yìí kì í ṣe torí ẹ̀yìn bọ́ọ̀dì àwọn ọmọ tó ń bọ̀ nínú bọ́ọ̀dì àwọn ọmọ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀ bẹ́ẹ̀ni ọ̀rọ̀ tinubu tó jẹ́ pé èmi ti yà lásán orí ẹ̀ ti bọ̀ mọ́kọ́dání olórí burúkú mọ́kọ́dá pé tinubu yẹn ṣe kò ní gbádùn ẹ̀ṣẹ̀ màá butu tó máa kò lè yẹ lọ́dún yìí o ọlọ́run kò lè yẹ lọ́dún yìí. Mo kọjá ní àkọ́bákùnjọ́ àti Sanwó-Olú àti gbogbo wọn kò tán wà pé àti politician àti ẹ̀fọ́ wọn mọ́. Mo kọjá ní bàbá mo kọjá ní kútọ nígbà tó mo kọ lọ sí ìjà. Ẹ lọ wo kútọ ọ̀rọ̀ ọdún yìí náà ló lé ní tó lé ní. Nàìjíríà lè máa ń bú àwọn pé ìlú kékeré ní kútọ̀nù ìlú tó kéré ọkọ̀ tó wà bẹ̀. nítorí àwọn èèyàn wa ni pé a ti sùn jù. Màmí lọ́wọ́ amúnisìn olúwa màmí lọ́wọ́ amúnisìn olúwa màmí lọ́wọ́ amúnisìn tó ń fẹjọ́ mi lọ kiri kò sí nǹkan tẹ́lẹ̀ bá lè ṣe fún èmi wọ́n bá try mi wọ́n á kó kó òjijì ni. Bàbá kí n tó kúrò mo fẹ́ sáré sọ̀rọ̀ yìí. Ẹ sọ kí á jọ nítorí pé lomi pè. Bàbá ẹ má bínú mo kàn fẹ́ sáré sọ máa fi lẹ̀. Nínú òkú tọ́nu tí mo ti kọjá àti orí tí wọ́n pè ní àjò ní bọ́sọ̀. Ìbò míì náà tó jẹ́ àwọn kọ́ńtì ní ìdìbò kí n tó ń jáde nígbàtí àwọn ọmọ tó wà ńbẹ àwọn ọmọ tó kàwé pàápàá tó rẹ̀ jẹ́ pé wọn ò rí iṣẹ́ àwọn ọmọ tó kàwé ìyá wọn sanwó bàbá wọn sanwó tí rẹ̀ jẹ́ pé wọn ò rí iṣẹ́ kí lè fi bọ́ máa ṣe ṣé ẹ máa sọ pé nǹkan tó ṣe òdì.
God bless you. Diaspora. God bless you. Although have to most of God bless you. Wednesday, I took Padim Wednesday. Amo Emma V. Adwa. Though we make up my vino to Rumbula one, we pay Quo Gigi. I saw him on D. Be cancer. Be blood pressure. Be diabetic. Be coronavirus. Only go my badge at Titi to my Viku. And take bedroom to go to Quay, you take back Bobo to Ku. To Batti Quay, but Quay, sit down of Eddie. Bi mi o ba ti ri ku e mi o ti believe iko niyan o iku ti e gbe lo eyin ss ko ni da fun yin aye yo ni sun won bi e ba ku re ni sun re eda iku ti e gbe lo eda pada o e ma si o ologbo ti e gbe lo eda pada o ite ti pa ti ti e gbe lo eda pada o e wa se judge wi pe e ti fi poko sile pe ki poko ko ma bo ko ni da fun yin ko ni wa ti Nigeria o ti do mo ku tonu o emi ti mo ba soro ma fun nile to ma kole sibe ko ni da fun ye ni kure gbogbo nkan te fi sa agbara oluwa so de omi ni en temi ni diaspora e ma gbadu Wednesday e pade mi God bless you bye bye.